Àdìsá o, ẹ̀yin mi o. Ìyá mi. Àdìsá o. Kí ló ṣe yín? Yé ẹ̀yin mi ni. Ẹ̀yin kí ló ṣe yín? Ẹ̀yin mi. Àbúrò ẹ̀ jáde lọ. Mami. Yé. Ooo. Yé. Mami. Ẹ pẹ̀lẹ́ má tún mú bí mọ́ ẹ pẹ̀lẹ́ wọlé. Ẹ pẹ̀lẹ́. Àdìsá. Bàbá bó ni? Wo ìdí ń ṣe ìyá rẹ kì í sojú lásán o. Kí sojú lásán bíi ti bó o. Gbogbo tí mo ti ní lẹ́yẹ̀wò ni mo ti lò fún ìyá rẹ o. Bàbá èmi ò pẹ́ yẹ kó tó báyìí mo jáde lọ sóko bí mo ṣe ń bọ̀ mo bá wọn tán ṣubú lẹ̀ tán pariwo ẹ̀yìn mi tán ṣubú kalẹ̀ ló jẹ́ kí n gbé wọn wá. Kí ní ìlejú tó ń lérò lọ o. Lọ́dà mi ìyá yìí nìkan mo ní. Bàbá kí láwà sí báyìí? Ṣíṣe kù o. Ìpèsè lágbè fún ìyá rẹ. Ìpèsè. Bẹ́ẹ̀ni. Bàbá ẹ bá wa ṣe kára wọn sá ti yá. A nílò owó. Bẹ́ẹ̀ni. Ọ̀dà bí ló là ń sọ̀rọ̀ rẹ̀. Tá a bá rí ogún ọ̀kẹ́ péré. Ogún ọ̀kẹ́. Ogún ọ̀kẹ́ péré. Tó sì kù fún ìyá rẹ kò ju ìṣẹ́jú péréte lọ o. Bí mo ti fẹ́ kó. Báwo ni o? Ẹ dákun ẹ ràn mí lọ́wọ́. Kí wàá ní ṣe ìfẹ́ mímí wọ́pọ̀ ẹ̀mí ìyá rẹ ni. Ogún ọ̀kẹ́. Ọ̀dà bàbá wọn ò tiraka láti wá owó yẹn dákun. Yára mọ́ o. Ẹ bá wọn rí dájú pé ara wọn yá wọn ò tiraka wọn owó yìí. Gbogbo tó bá yẹ kí n sínú ilé gbogbo ẹ̀ ní ìṣe. Ọ̀dà bàbá ìyá rẹ ò fi ṣègbè. Wọ́n padà wá. Kò sí ọ̀nà. Wọ́n padà wá. Yára mọ́ o. Ẹlẹ́dàá mi. Yára mọ́ o. Ọ̀dà bàbá. Ọ̀rẹ́ mi Àdìó. Àdìsá ọ̀rẹ́ mi. Ó ṣe mo dúpẹ́. Kí wàá làwà fún ara fún àlejò mi. Kí wàá làwà fún ara fún. Ìyá mi rẹ̀ bá dé. Jẹ́ kó yọ ọmọ wa délé pé òǹbá wọn ni. Wọ́n jìṣẹ́. Orí pé tó bá yá ní ìsìn ó tún mọ̀ sọ pé àwọn òràdìsá bẹ́ẹ̀ ti yá mi rí. Ó ṣe mo dúpẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi Àdìó. Àdìsá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ níyẹ̀wò. Kí ló rò pé mo lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ó ti kà mí láyà o. Àdìsá ọ̀rẹ́ mi. Àdìó. Àtìgbà tá a ti wà ní ìyẹ̀wù lẹ́ẹ̀kan. Ẹlẹ́mí náà ti ń wò ó. Àmọ́ Àdìsá. Àdìó. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tímọ́tímọ́ mi tó jẹ́ mi ò wọ́n nígbà kó o lọ yáwó látọ̀dọ̀ mi ọmọbìnrin kan kí ìyá kú ó mọ̀ ṣẹ́jú kó o tẹ̀sẹ̀ rẹ bọ́ gbèsè lọ. Àdìó. Ìwọ ọ̀rọ̀ burúkú wo ní jáde látẹnu rẹ o. Àdìsá. Ṣé ìwọ gangan sọ gbọ́rọ̀ tó sọ wò kí ìyá kú? Èmi ò gbàdúrà kí ìyá mi kú o. Àdìsá ọ̀rẹ́ mi. Àgbàlagbà bọ̀ tó bá kọjú sí ọ kó o ta tó bá kọ̀yìn sí ọ kó o ta. Àdìó. Tó bá kú ọ nìkan. Báwo ni sọ ọ̀rọ̀ báyìí mọ́? ìrà rẹ pa sábà bá mi ká lọ mẹ́mú rọ̀lẹ́ o. Àdìsá. Mọ̀ pé lólùfẹ́ mi. Mo ti ń ṣàkíyèsí rẹ̀ bá ṣe ń bọ̀ látọ̀. Ká gbọ́ gbọ́dọ̀ ẹni tínú rẹ̀ ò dùn. Àmọ̀ pé òkú ò farapamọ́ fẹ́ni tí ó sin. Bẹ́ẹ̀ni. Ìyá mi ni o. Kí ni tó ṣẹlẹ̀? Ìyá mi tún ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn o. Náà sì wá sọ fún mi. Ìfẹ́ kó banújẹ́. Ìfẹ́rù nǹkan báwọn. Ó ṣe ní sọ fún mi pápára mi ìyá mi rẹ̀ ò yá. Ọ̀rọ̀ Adífálà jẹ́ kó yé mi wípé àwọn nílò owó. Eléyìí ò kí ń ṣowó kékeré. Owó ńlá láti fi ṣètọ́jú ìyá mi. Bí èlò la wá ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ogún ọ̀kẹ́ ni o. Ogún ọ̀kẹ́. Ó pọ̀ o. Owó náà pọ̀ díẹ̀ o. Ogún ọ̀kẹ́. Àwọn òṣèṣì ni ìyá mi náà ni. Tó wá mọ ohun tó ṣẹlẹ̀. Ó ní owó kan tí bàbá mi fẹ́ kó fún mi ní ọ̀la. Wọ́n sì fẹ́ kí báwọn fi ra ọjà ní ọjọ́ òṣùpá tí ń bọ̀. Òṣùpá tí ń bọ̀. Bẹ́ẹ̀ ni òṣùpá kan tí ń bọ̀ ni o. Ó yé mi. Ìwọ̀n àmọ̀ bí a ti ń bá kówó náà wá fún ọ bí o máa tètè lè dá padà fún mi kí òṣùpá kan tó pé. Ó yẹ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ mo sì nífẹ̀ẹ́ ìyá mi láti gba ìyá mi là ní fún ó dá padà. Tó bá ti dìwò yí ọ̀la abẹ́ gíga sí máa ń pàdé ìjà àpàdé lẹ́yìn bọ̀ kó wá. Ṣé mo dúpẹ́? Bí mo ti lè dúpẹ́ lọ́wọ́ rẹ. Inú rẹ ti wá dùn báwọn. Inú mi ti dùn. Ìyá ga máa lọ. Ṣé mo dúpẹ́?
Àṣàbí ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Bó ni? Dáadáa ni. Tó mọ̀ ń gan. Àṣàbí ọ̀sẹ̀ mi o. Ọ̀rẹ́ mi kí n máa ṣe ni. Kí ló dé tààrí olódò lánàá? Àmọ́ bínú ọ̀rẹ́ mi kódà mo ti ní wọn ò yọjú sí ọ lé. Bá mi kú ni wọ́n ní páwọn lọ sóko. Àwọn àlejò sì wá wọn bọ̀ wọ́n ní kí n dúró ńlé. Ó tó sì mọ̀ pé mi àtàwọn ọmọ ìdán olú ìjọsìn èmi nìkan lọ́nà odò. Ìwà rẹ̀ ni fojú jọ lọ́nà odò. Má bínú ọ̀rẹ́ mi. Àṣàbí ọ̀rẹ́ mi. Mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ. Jẹ́rìí rí ọ̀rẹ́ mi. Àṣàbí! Mo bọ̀. Ó jẹ́rìí Àṣàbí máa ṣe ń dùn sí ilé ọmọ. Ó sẹ́ni tí mo fẹ́ràn tó nínú àbàì. Àṣàbí ọ̀rẹ́ mi. Èwo náà tí ó tó ń gbọ̀n. Kò mọ̀ ti gbọ́rọ̀ lẹ́nu la fi múra lọ. Irú ni ìyẹn rú lọ́rẹ̀. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ṣé o gbọ́ tí lọ́ọ́ lùlù wà yìí? Kínú. A mọ̀ pé àtàdìsá ó mà ṣe wọlé wọ̀de. Olórí ibú lọmọ àmọ́ pé. Kí ló dé mọ̀ tó sí sì ọ ọ nífẹ̀ẹ́ Àdìsá? ọ̀rẹ́ mi lọ́dúnrún àwọn ọ̀dọ́ ọ̀lù tó ń kọnu fẹ́ sí ọ Àdìsá bí bò wá nù. Ọ̀rẹ́ mi. Wo ìfẹ́ Àdìsá ti wà lọ́kàn mi ti pẹ́. Kódà mo ti ní wọn ò sọ fún ọ pé ká mọ ṣeré lọlé wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bóyá yóò ti ẹ̀wọ̀dọ̀ mi. Má dojú tì mí o. Ọ̀rẹ́ mi kì í ṣe báwọn á kàn mọ́ lọ kí ni. Béwo ni kí ní nìsín. Ṣé o pé mo nífẹ̀ẹ́ rẹ̀? Gbogbo nǹkan tó bá ti ṣẹ́nu àbáyé àṣegbé láṣẹ. Bẹ́ẹ̀ni. Kí ló lè fọ́ máa mọ̀ pé Wo ọ̀rẹ́ mi nǹkan kan wá sí mi lọ́kàn ní ìsìn. Nǹkan tá a ṣe kù kí n sọ fún un. àmọ́ pé kí ló ṣe tó pẹ́. má bínú ìwọ náà mọ̀rọ̀ bàbá mi bọ́n ti gbówó náà fún mi ni mo bọ́. mo ti lérò pé àmọ́ ni àti kò jọ. ọkàn mi ti balẹ̀ ṣé owó tá à ń sọ náà nì. lẹ́ẹ̀mọ́ ó pé pérépéré. àmọ́ jẹ́rìí rẹ̀ ó ṣe mo dúpẹ́ mo ṣe mọ̀ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ó ṣe gan ó ṣe mo dúpẹ́ Àdìsá mi àmọ́ pé owó bàbá mi ni o òṣùpá kan péré ni o. so jẹ́rìí mi ni wọ́n dá padà ìjẹun tuntun rán létí ni ọ̀dà òṣùpá kan péré ni. fọkàn rẹ balẹ̀ dákun má bínú pé n ò ní lè dúró mo ní láti lọ sọ́dọ̀ ìyá mi kí n yọjú sí wọn owó fún ọ bá yẹjú. kóhùn má yẹ àmọ́ pé mi jẹ́ kí n tètè lọ. Àdìsá bàbá o ìpèsè táwọn alálẹ̀ béèrè rèé o ọ̀dà náà bàbá ó wá kù sọ̀rọ̀ rẹ ó kù sọ ẹlẹ́dàá ìyá rẹ o gbà lọ lọ́ọ̀ mi dákun ṣàánú mi o. káì ọmọ èkéèrè òmògùn ó ń pè lẹ́fọ̀ọ́ oromade òmàwòdì ìyá ẹ̀ ló má sá bàbá àlàáfíà ẹ̀dá jẹ́rẹ́. ẹ má bínú bàbá. bàbá ẹ dákun mo ní ìbéèrè tó fẹ́ bí. mò ń gbọ́. ìpèsè yìí sẹ́mi nìkan ni wọ́n gbé lọ ni àti pé níbo ni mò ń gbé lọ ní pàtó. oríta mẹ́ta ni láàgbé ìpèsè lọ ṣùgbọ́n ká tó dé oríta mẹ́ta pẹ̀lú mi ò ti padà lẹ́yìn rẹ̀. bàbá tó sì dá yín lójú pé kò séwu lóko. ó ń ṣí eré ni bó ṣe kán fún ọ kó mọ̀ jẹ ni. rárá bàbá. àlọ́ ọmọ èkéèrè òmògùn ó ń pè lẹ́fọ̀ọ́. ẹ má bínú bàbá. àwọn kókó sóko kò tẹ̀lé mi járe. ọ̀dà náà bàbá. òrèrè awọ ayé ló dífá fún ayé ọ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ awọ àtàn ló dífá fún àtàn òrèrè wọn mọ̀ wò lónìí mo méwu ẹsẹ̀ bẹ jó jẹ́ mo ti mágùtàn ẹsẹ̀ bọ̀ sàn yìí àgbàtàn ni bàá bọ̀ pẹ́ ògbólógbò yìí ní jínífẹ̀ yín lẹ́yìn kẹ́kẹ́kẹ́ ọ̀rọ̀ gbọ̀dọ̀ ẹ̀fọ̀ ní jínífù ẹ̀fọ́ fèrè ògbólógbò ràwọ̀ ní jínífù ojúkọ̀sù lálẹ́ di ọ̀run akéré abẹ́lókò àpẹ́ ikú awẹ̀ mọ́mù kẹ̀kẹ́ lóko àparùn àtikú àtàrùn ẹrú olúfẹ̀ ni wọ́n ṣe ìyá Àdìsá dọmọ olúfẹ̀ lónìí o ikú ò gbọdọ̀ pa àwọn ò gbọdọ̀ gbédè Àdìsá bàbá o bọ́wájú bàbá o ibi awilade Àdìsá ibi awilade yìí o ọ̀kọ̀ gan ọ̀nà báyìí tálákè sọ oríta mẹ́ta tó wà wájú rẹ̀ yìí ni ló gbé ìpèsè ọwọ́ rẹ sí gbogbo tó bá fẹ́ kó rí fún ìyá rẹ àti gbogbo tó bá fẹ́ ni kó wí síbẹ̀ àìwẹ́ yìí o àìwẹ́ yìí o Àdìsá o ò gbọ́dọ̀ wọ ẹ̀yìn o ojú ìdí bàbá kó o bá mi lé ọ̀dà náà. Àdìsá ìjà awilade ìlú ọ̀kọ̀ gbọ̀ngàn báyìí aláṣẹ sọ oríta mẹ́ta wájú rẹ̀ ní òbí sọ́wọ́ rẹ̀ sí gbogbo tó bá fẹ́ fún ìyá rẹ̀ àti gbogbo bá fẹ́ ní kó wù síbẹ̀. àìwẹ́ Àdìsá
bá mi lé tó bá. Ọkọ mi Àdìsá. bó wàá kun ara yín báyìí. Ó balẹ̀. ṣe bára yín ti mókun dáadáa. ó ti mókun dáadáa. Bẹ́ẹ̀ni. àdúpẹ́ ẹ pẹ̀lẹ́ ṣé ẹni wá sí ń ṣe yín ni kẹ́ ẹ sọ fún mi ṣé gbọ́ Ọlọ́run fún yín lẹ́yìn àlàáfíà mo fẹ́ sáré wọlé mo fẹ́ sìnkan lágbàlá. Ọkọ mi Àdìsá. ìyá mi. Tó kù. Mo ní owó tó Àdìfálà níbo ló ti rí. ìyá mi ṣe bẹ́ẹ̀ mọ̀ àmọ́ pé olólùfẹ́ mi nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ ó ní mo sọ fún pé ara yín mókun díẹ̀ ó ló yá mi lówó ṣùgbọ́n mo sì lérí fún pé wọn ò dá padà lóṣùpá tó ń bọ̀. Ọmọ òṣèlú ìyá wa ẹ kú kalẹ̀ ọkọ mi àmọ́ pé bóòní dáadáa ni ìyá wa bó lára ṣe ó bàjẹ́ àìlédùá sí. àmọ́ pé ó sọ fún mi kó ń bọ̀. ó ní wáyé ọjọ́ sẹ́mi ìyá mi rẹ̀ ni àjíṣẹ́ rẹ̀ fún mi. ìyá wa ó sì ọmọ òtọ́jú àmì àṣẹ àdúpẹ́ ara ẹni. mo ní wáyé ọjọ́ sí ìyá mi rẹ̀ náà ni ní wáyé ọjọ́ sí wọn náà ni. ó ṣe ń gan ni ara wọn ti mókun. àìlédùá àṣẹ. ìyá mi tẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ẹ mọ̀ dára yín láwọn àmọ́ pé olólùfẹ́ mi ti wà mí. ìtẹ́ jẹ ìtẹ́ mu àbáyé pèsè ẹ ká fẹ̀yìn tì ẹ máa gba atẹ́gùn ṣẹ́gbọ́n à ń bọ̀ afẹ́wọlé. ẹ má dààmú ara yín o. wà á gbà pé o. Àdìsá ọ̀rẹ́ mi Àlàmú. bó o ní ọ̀rọ̀ bàbá rẹ tó ti rí bọ́ lórí igi ọ̀pẹ wọn. ó bẹ̀rẹ̀ o mo ti sọ fún ọ pé kọ́ mọ́ bá mi fi kíní sáwàdà mọ́ bàbá mi ò ní jábọ́. mo ń bẹ sáwàdà rẹ nù ìfẹ́ràn rẹ o mọ́ bá mi fi kíní sáwàdà mọ́ o. Àdìsá Àlàmú. ṣé wípé àmọ̀ pé olólùfẹ́ rẹ lè ṣe ohun tó tó báyìí fún un. Àlàmú ó ya èmi náà lẹ́nu o léyìí tó túmọ̀ sí pé àmọ̀ pé nífẹ̀ẹ́ mi gidi gan ni. òótọ́ ni torí pé àmọ̀ pé fi ìfẹ́ yìí hàn sọ gidi gan léyìí tó túmọ̀ sí pé ìfẹ́ ìgbóná gan. bẹ́ẹ̀ ni o mo dúpẹ́ lọ́wọ́ Elédùà pé ó jẹ́ kí n rí ẹni bí ọkàn mi. kélédùà ṣe pé mi náà àṣẹ. wọ́n ọ̀rẹ́ wa kí n tó gbàgbé dáfúrí lọ mẹ́mu lókè odò. ẹmu yáà sì máa ń wọ̀. ó tọ pẹpẹ. àwa ń jayé lóko bí àwọn ìjòyè ni. àwa ń jayé lóko bí àwọn ìjòyè ni. orí ọ̀kẹ́rẹ́ orí àparò lórí iyán tìrín lọ fún. à ń jayé lóko bí àwọn ìjòyè ni. mi ò lè parí iṣẹ́ yìí o àwọn ọ̀kẹ́rẹ́ wọn ti bà téńté sórí. Òjò. ládùn pé kùsẹ́. èmi la rí gbọ́ kí ló ṣẹlẹ̀. kí ni. kí ló ṣẹlẹ̀ èmi la rí gbọ́. máa ní sùúrù o. lọ́rọ̀ èmi rẹ náà ni Òjò bòlò tí a ń ṣe báyìí mo fojú sọ mo fara sọ ó sì ẹ̀wọ̀ ọ̀dọ̀ mi ṣé wọn ò dá tó lọ́mọbìnrin ni Òjò. lábẹ́ pé ṣé ní ilé ìtẹ̀yìn obìnrin ní máa ń kọnu ìfẹ́ sọ́kùnrin tó bá jẹ́ bẹ́ẹ̀ nílé ìtẹ̀yìn kì í ṣe bẹ́ẹ̀ nílé tàwa o. tí mo bá nífẹ̀ẹ́ rẹ̀ ń wà bọ̀ fún wa gbogbo òsì ránù tó bá káàkiri tó ní iṣẹ́ tó ti ra dáadáa ká tó wá sojú mímọ́lẹ̀ bí ẹ mọ́ inú gbó ó jẹ́ lórí ẹ pé kó lọ wá ṣẹ̀ṣẹ̀. ká bá lè dé sọ kí ní nǹkan fún ọ látara rẹ òsì tó ń bá káàkiri ò lè rọkọ̀ ó pẹ̀ lè mọ́ rẹ̀ wàhálà ó pẹ̀ lè yá mi rẹ̀ pẹ̀lú dáadáa tó ń bá ká. wo Òjò lábẹ́ tí àbí tí wọ́n sọ èmi níbi lọ rádaràdà òsì tó ń bá káàkiri àdá tó ò ní sẹ́ tó là jókòó kalẹ̀ nígbà yà ó nígbà yà ó kọrí. àbí tí ìwà dá tó lọ́mọbìnrin ni irọ́ ló ti pa tí ìbá fẹ́ lọ́rọ̀ wọn ò fi ọ lélẹ̀ àjọkù fún un. ọ̀rẹ́ mi àmọ̀ pé Àdùkẹ́ ọ̀rẹ́ mi o sì ṣeun ọjọ́ sí kí la jọ wà fúnra wa fún. o ṣeun ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ó mọ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bọ̀ sọ. ṣáàwó òun gbọ́. lórí àfẹ́sọ́nà rẹ Àdìsá mi. kí ló tún ṣe. àmọ̀ pé ṣé o lérò pé ọmọkùnrin yìí nífẹ̀ẹ́ rẹ̀ ṣá. dákun níbo síbo ìgbà wo tún ni gbogbo èyí bẹ̀rẹ̀ kí làdísá mi tún ṣe nísìnyí kí ló tún ṣe fún yín. àmọ̀ pé jẹ́ ìwí tẹnu mi.
bí mi ṣe ń wo ọmọkùnrin ó dà pé fàwọ̀ rajà mọ́ ni ọmọkùnrin tèmi ń wò tó sojú gógùn kò ní ọ́fẹ́ o a mọ̀ pé jẹ́ ń wí tẹnu mi kò ní ọ́fẹ́ ọmọ pọ̀rẹ́ mi ni o. ó tó ń bí tán dẹ́hùn ọ̀rẹ́ mi kí mo tẹ̀sán bí ọ òótọ́ rẹ̀ ló rò kó ń bá mi sọ báwọn ó tó ń bí tán dẹ́hùn láàrin èmi àti rẹ láàrin èmi àtẹ ọmọ ẹ pé mi ò fi àfẹ́sọ́nà mi ì fi báyàn kankan ṣeré ọmọ ẹ pé mi ò fi àdìsá mi ì kì í fi báyàn kankan ṣeré mi ò rò pé ó yẹ kó jẹ́ ìwọ. ẹ̀gbọ́n mi Àdùkẹ́ bí mo ti ń bá wọn sọ dojúmọ́ nù wọ́n ègbọ́ o kègbà ni bí ẹ̀kan àkọ́kọ́ jẹ́. mo sọ fún wọn pé báwo rajà lọmọkùnrin náà kì í sọ ọmọ dáadáa kó tí ẹ̀ ní lẹ́sẹ̀ kàwá yìí. ó yẹ fẹ́ gbé ìyá rẹ̀ lọ bí tí wọ́n ti lọ pa wọ́n ni. ìyá rẹ̀ ò ní ìdí ìtọ́jú. Àdùkẹ́ sọ ní kí wọ́n lọ fọ́mọ burúkú lọ́rọ̀ kan. òótọ́ ọ̀rọ̀ ló bọ̀ sọ. ẹ̀bí ẹ̀yin méjèèjì. òótọ́ ọ̀rọ̀ ló bọ̀ sọ. alẹ́ bí ẹ̀yin méjèèjì ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ni ẹ̀yin méjèèjì ti dọ̀kọ̀ jẹ́ àpòpọ̀ kẹ́ ẹ tó dé bí àdúrà o. ẹ wá ń jọ ó ti yé mi sórí ìwọ àbọ̀ ọba lọ̀rọ̀ tẹ ṣèbíìmì àtìlẹ́ lájọ wà nínú ilé máa kojú ẹ̀ràn ọmọ bọ Àdùkẹ́ yìí mo bá ọ sọ tó. má bínú wá máa lọ èmi ní bọ́ sọ òótọ́ ọ̀rọ̀ ni. Àdùkẹ́ ilé yẹn rẹ. a mọ̀ pé wá máa lọ. tó ti dìjànú. mo ní wá máa lọ ilé rẹ kí ló dé ẹ̀yin méjèèjì wá jọ ń gbọ́nu sọ́sà àfẹ́ sọ́nà mi lára ìyẹn ni mi ò ní gbà ó sì mọ̀. nísù máa mọ̀ pé. wọ́n má jẹ́ fìgbà lè jẹ́ lẹ́sẹ̀ wá máa lọ. sọ́ọ́rí ìwọ ń tì ẹ́ èmi àti ẹ nínú ilé yìí á jọ mú nǹkan lẹ̀ ó dìgbà tí bàbá mi rẹ̀ bá dé. ìbòlẹ̀ tún gbẹ́jọ́ ààrẹ àbàyà pẹ́ sẹ́rẹ́ alábòsí yóò lẹ́ràn lára kò fi ṣe bẹ́ẹ̀. àbí lábí tí ò wá ní gbàgbé kọjá lónìí ni rárá bóòlù kò rọ̀lẹ́ ń gbòde náà ni yóò kọjá ń bí dandan ó dá mi lójú yóò gbàgbé kọjá ni ṣé mo sádùn wò torí lónìí náà ni kò ní dọ̀la lónìí náà ni nígbà bá rí ibi ìlú gbọ́dọ̀ wọlé. Ọlábímpé tó lóòrí mi ni. Àlàní kí ló dé ṣé wọ́n bí sórin rẹ mẹ́ja ni. Lábímpé. mo ní kò sọ náà ń bẹ ṣé dandan ni. Lábímpé ọmọ kan tó pè mí ni èmi Àlàní tí ò bá sọ́nà bẹ́ẹ̀ ńlá náà bẹ́ẹ̀. Lábímpé. ó tẹ o ó fi àtẹ́tẹ́ dì. Lábímpé kó o sì máa wo mo nífẹ̀ẹ́ rẹ nífa ìfẹ́ rẹ ni mo ní tí mo fi ń dààmú káàkiri báyìí mo nífẹ̀ẹ́ rẹ ni. nínú gbogbo ọkùnrin tó wà nù àbàwà yìí ìwọ ni ó wà kú tí wọn ó fẹ́. Lábímpé Àlàní. òòrọ̀ ọmọ ni. ní kí ni mo mọ̀ dún. níbo ló dùn sí. omi ó tún mi wo. ṣé o sì kún lé ni àbí wo náà ni. mo tún sẹ́kùn lé o. tìgbìtì ẹ náà tìgbìtì ẹ náà ń yọjú. Lábímpé. Àlàní méje ń wojú rẹ o láyéláyé rẹ ní ayéláyé rẹ mọ̀mọ́ sọ mi ká mọ́. wọ́n rí rẹ. Lábímpé. Àlàní torí ọ̀dà. ó wá mọ̀. mo ṣe báyìí mo nífẹ̀ẹ́ rẹ ni. sọ́ra rẹ o Àlàní. mo nífẹ̀ẹ́ sọ ara rẹ o Àlàní. ìfẹ́ rẹ ni mò ń pa mí bí ọtí. láyéláyé rẹ mo tún sọ fún ọ. Lábímpé. tó o bá rí mi má dẹ̀dọ̀ mi káàkiri mọ́ o Àlàní. Lábímpé. mo lọ wá sẹ́kúnṣẹ́ òsì ni ó máa bá ká àdáradá. ayé o abẹ́ẹ̀ rí nǹkan náà. a ní arọ́jú jẹ̀kọ́ ọ̀gùn ó tún á mọ̀ náà ó tún dá kéré. ṣùgbọ́n o abẹ́mi náà ò ṣe dáadáa tó ni. mo ṣe dáadáa lọ́mọkùnrin tó yẹ kí n ti mú un gbọ́dún. kò sí rẹwà òun náà ó bu rẹwà kò tiẹ̀. pẹlẹbẹ. èmi nìyẹn. ojú ẹ rèé nìyẹn o. nínú abáwa yìí náà. èmi ní kí ẹ mọ̀ pé mi pẹlẹbẹ mọ́. kí n má fi hàn pẹlẹbẹ mọ́ kí wàá ló kọ rẹ. ẹ mú kọ mi. bó ló wá dà. mo ní sẹ́yìn lẹ́nu ọkọ̀ lọ́mú tàbí lọ́sùn yìí. bó ń lọ sọ́dọ̀ àwọn. kí ni. ọ̀dà náà a tún máa ríra o. ọ̀dà. tó sì nìkan mo fẹ́ sọ fún yín o. ọ̀rọ̀ yín ti tàn káàkiri gbogbo inú ìlú o. ọ̀rọ̀ mi. ṣèfẹ́ bí nílùú sẹ́ẹ̀mí sẹ́ni. ẹ̀yin àtàmọ̀ pé iná ni. ọ̀rọ̀ mọ́ dùn sọ. sẹ́ẹ̀ ìròkò ni sẹ́ẹ̀ lọ́nu òkò ni. ẹ̀yin nìkan ṣoṣo nínú ìlú yìí àtàbẹ́jọ ọdún àtàbẹ́jọ ọ̀sán ẹ̀ sàmọ́ lọ gbogbo ẹ̀ náà ni. sẹ́ẹ̀ni ẹ̀ lọ wá sékún sí owó yín ẹ mọ̀ ṣiṣẹ́
gbogbo àwọn ẹgbẹ́ yín wà ní oko. ẹlẹ́bẹ̀ wọn náà sọ̀rọ̀ sí i. bá mo sọ̀rọ̀ sí ẹ mú lò ó tí mo ní ìyá yín mo fẹ́ sẹ́yìn ẹ mú nǹkan tí ìyá mi jẹ. Àdìsá sọ́pọ̀ òrí bí mo ṣe ń ṣe sí ọ láàrin ìlú ni tó lóòrí mi ni ọmọ wo wá lòun à ń tẹ̀lé ká. Àṣàbí ọ̀rọ̀ rẹ̀ ò yé mi mọ́ o. Àdìsá tí mo bá gbé ọ yé dáadáa olóò nífẹ̀ẹ́ mi. bẹ́ẹ̀ ni àṣà. àwọn tan ara rẹ jẹ ni. bíi ti bò. ṣé kò yẹ kó o ti máa gbọ́ ni tójú ẹ̀ bá ṣe fọ́ tó o rí náà ṣé kò yẹ kó o ti máa gbọ́ pé mo ti lẹ́ni tí mò ń fẹ́. awuyewuye nìkan lélẹ̀ ohun Àdìsá. ta ló sọ bẹ́ẹ̀ fún ọ. ìwọ àti ta ni. ọmọ àwọn èso ọmọ tó lè fi Àdìsá tó mọ̀ tán rẹ̀ láàrin ìlú ni. kí ló wá kàn mí Àṣàbí òun làálì rẹ o ní gbogbo àwọn ọmọ ìdán tó wà nínú àbáwá yìí ìwọ ni mo kó ìrìn àjò. kí ló dé. n ò fẹ́ràn rẹ. tí yóò bá sá fẹ́ràn èèyàn ọjọ́ kan náà kọ́ ni mo ń bẹ̀rẹ̀ èmi fẹ́ràn rẹ. ẹyin níbo wọ́n fẹ́ràn mi o mo ti láfẹ̀sọ́nà mo ti lẹ́ni tí mò ń fẹ́. o ò lè fẹ̀yìn sílẹ̀. jẹ́ kí èyí kó jẹ́ bẹ́ẹ̀. tó ló mọ̀ tán rẹ̀ nù lù yìí. kí ló wá kàn mí pàtàn rẹ̀. farabalẹ̀ jẹ́ kí òní yìí kó jẹ́ bẹ̀rẹ̀ àti òpin fún ọ. ìjọ́kíjọ́ tó bá tó perú pàdé yìí tó tún pè mí tán bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú yìí òun làálì rẹ̀. Àdìsá kí wàá nu kí ló wà lára rẹ̀. Àdìsá àlámọ́ ọ̀rẹ́ mi mo mọ̀ fẹ́ béèrè ọ̀rọ̀ kékeré kan. ọ̀rọ̀ wo nu làwọn mi bàtà kélò tù bẹ́ẹ̀. bó wàá ní ọ̀rọ̀ owó tó yá lọ́wọ́ àmọ̀ pé. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ má jẹ́ ká fi ẹ̀kọ́ tanná fúnra wa. èmi ló dé. eléyìí jẹ́ ẹ̀dùn ọkàn fún mi nítorí pé owó tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kì í tí ì di owó yìí o. àmọ́ ọ̀rẹ́ wa Àdìsá kí ni. ṣé bí mo ti ṣàlàyé fún ọ tẹ́lẹ̀ kí ìyàwó á kú gan-an ṣé kò wá sàn ju gbèsè tó wá tẹsẹ̀ rẹ bọ̀ sí lọ. sọ̀rọ̀ nù ìlérí ibú ni ọ́. ọ̀rẹ́ wa mọ́mọ́ tí mò ń sọ. Àdìsá kò sí ọ̀rọ̀ ń sọ. èyí tẹ́mi fẹ́ sọ fún ọ ni pé elédùà ó kú pèsè fún ọ àṣẹ kó o rí owó ìsan o. torí wípé ọ̀rọ̀ obìnrin ìwọ náà mọ̀ kéèrò láti dọ̀rọ̀ owó. òṣùpá kan mọ̀ ti pé. mo gbàgbé pé elédùà ó pèsè. àṣẹ o. ẹ ṣeun gan. fowó wẹ̀. Àdìsá ọ̀rẹ́ mi. ojú ẹ̀ rè. wo ara nu. bó o ṣe ń gbabí jáde ló ń gbabí jáde. nísìnyí ni bí wọn náà ṣe ń gbèrú tó ń gbé pa nísìnyí ni. tí ẹ bá wá ṣe bẹ́ẹ̀ ìwọ nìkan ni ó ń bẹnu àbáyé ni. kí ló dé. a mọ̀ pé wọ́n lọ fẹ́ wọn tẹ̀sẹ̀ rẹ̀. a mọ̀ pé Àdùnní òun kọ́ wọ́n fi sí ọ ni. ṣé ìwọ nìkan ló ń bẹnu àbáyé ni. kí ló dé. wọ́n sì lórí kankan kan ni yóò pọ̀ ọlọ́mọ. Àdùnní wọ́n lọ tó fẹ́ máa tó ẹ̀kọ́ tó máa dùn. Àdùnní. kí ló kọ ọmọ yìí náà. a mọ̀ pé ọmọ tí. Àṣàbí. ọmọ ẹlẹ́rù kẹ́ńdẹ̀. fowó wẹ̀. a mọ̀ pé nìkan lèmi àtijọ́ ṣe wọléwọ̀de. sórí Àṣàbí àti àwọn tó kù wọ́n kàn dára wọn láàmú. múlẹ̀ ìdòwò bàbá ìgbẹ́ pọ̀n tọ́ba dúdú jẹ́ pupa jẹ́ ọ̀rọ̀bọ̀ jẹ́ táwọn kò jàǹgó. owó wẹ̀. tó rú bí owó àjọ. owó àti dáradára rẹ̀ yìí dáradára ti mọ́lá ó ṣe mọ̀ rí kínú oríṣi ọṣọ. a mọ̀ pé bó ni o ti bínú sí mi dákun mọ́ bínú mo yanjú àwọn ọ̀rọ̀ kan ni má bínú sí mi dákun. báwo wá ní ọ̀rọ̀ ẹjọ́ tó wà fún ìgbà. yẹn tí ì rí owó yìí. Àdìsá ó ti sọ fún mi pé ó ti rówó ẹ tó sì mọ bọ́rọ̀ owó èsè jẹ́ tó mọ̀ pé bàbá mi fọwọ́ ṣeré. dákun fún mi láàrin òní sí ọ̀la mo sì lè rí fún ọ pé wọ́n ò wá owó yìí wọ́n sì kó fún ọ. Àdìsá ti ka mí Àdìsá pa a mọ̀ pé dákun. ó lọ́rọ̀ tí mi àtẹ́jọ́ sọ ó ti bá kan ti pé lónìí. dákun wọ́n bínú mo mọ̀ dákun wọ́n bínú mo làkàkà mo tiraka kí n rí owó yìí rí. bá mi ó pa mí bá mi ó pa mí Àdìsá kí ló rò pa lè ṣe báyìí. Àdìsá bí fíìmù àti ẹ máa jọ wà rè sí àdéhùn tó sọ fún mi rè. má bínú dákun. Àdìsá òní ìsọlá mo fi lédú àbíọ́. òní ìsọlá wọ́n wá owó yìí. tó bá máa wá fi di òní ìsọlá Àdìsá tí mi bá rí owó yìí Àdìsá tí mi bá rí owó bá mi. ipa ti ìfẹ́ tó wà láàrin mi àti ẹ ti o. àmọ́ pé.
ṣùgbọ́n ó dìgbà tí gbogbo ẹ̀ bá tó po fírí kó o tó gbánu jáde fún mi ó dáa náà tó ní jáde ní. tó bó ṣe máa dáná mò ń wò. gbogbo bí ó ṣe dáa rẹ̀ wò ló ń wò tó lé òsì apàjò. bó ṣe máa dáná mò ń wò. gbogbo bí ó ṣe dáa rẹ̀ wò ló ń wò. ọ̀rẹ́ wa Àdìsá ẹ máa kújọ́ mẹ́ta Àdìsá mi bó wà ní ọ̀rẹ́ mi ojú ẹ̀ rí ó ṣe bèrè mi ọ̀rẹ́ mi tí ò sí ó wà ó ṣe ká jókòó sọ ni òwe gbà lọ́wọ́ mi ọ̀lẹ́ òsì. ẹ má pẹ́ o ẹlẹ́mí kọ́lé dá ọgbà ẹ̀ ṣe o gbogbo àbáyé yìí wọ́n lọ dá gbogbo ẹ̀jẹ̀. ìwọ ni wọ́n lọ sí àṣẹ kalẹ̀ tí ó jẹ. ọ̀rẹ́ wa nǹkan ṣe mí o òun ṣẹni tí mo lè parọ́ fún orí ẹ̀ ló jẹ́ kí n fi wálẹ̀ láti wá sí àbáyé. ó yé mi náà lẹ́nu o. bóyá mo lè rí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ rẹ̀. ìyá mi wọ́n sàárẹ̀ kékeré kan a sì gbé wọn lọ sọ́dọ̀ bàbá agbọmọlà ṣùgbọ́n gbàtà débẹ̀ nǹkan tá a lérò kọ́ la bá bàbá jẹ́ kó yé mi wípé mo nílò ogún ọ̀kẹ́ láti fi ṣe ìtọ́jú ìyá mi. mo wá lérò pé kí nìkan tí mo lè ṣe mo wá rántí rẹ àìlẹ́yìn mímú sàn á tó mu kíkan kí mo wá nírú rẹ fún. torí pé òṣùpá kan ti pé tán òṣùpá kan ni mo dà fún tani. wọ́n á mọ̀ pé olólùfẹ́ mi tí mo yáwó lọ́wọ́ rẹ̀. owó mi ló ti yáwó. owó bàbá rẹ̀ ní ìtàfẹ́ràn lọ́jà. wọ́n rò pé tẹ́rù bá kún lọ́kànlẹ̀ ó níbi àgbé sí. dákun ṣàánú mi. Àdìsá ó sì wá jẹ́wọ́ àsìkò yìí. Àdìsá àti ìrànlọ́wọ́ kì í ṣe pé ló lágbára o kì í sì ṣe ìkẹ́ tó le padà ṣùgbọ́n èmi náà ń dojú kọ àwọn nǹkan kọ̀ọ̀kan nínú ìdílé wa. sórí gbogbo owó tí bàbá mi fi lẹ̀ ọ̀nà bí àwọn àbúrò bàbá mi ó ṣe gbẹ́sẹ̀ lé iná ń bá mi fà ṣe pé ilé tó túmọ̀ sí pé mi gẹ́gẹ́ bí mo ṣe wà yìí àdáda oko mi kó ìsì tí ì máa rí nǹkan tà torí gbogbo tí mo ní mò ń mójútó mò ń sọ́nà náà bí àwọn mọ̀lẹ́bí bàbá mi ò ṣe ní rí ìgbà ní èmi náà ò ní nǹkan kan báyìí. ọ̀rẹ́ mi nítorí tó dún mọ́ dùn mí. ọ̀rẹ́ mi ṣé nǹkan tó ń gbìyànjú àti sọ fún mi ni wípé ìlérí kankan látọ̀dọ̀ rẹ. Àdìsá ló sì lè gbọ́ ò kí sí kí n lè ràn lọ́wọ́ ṣùgbọ́n kò rárá ń lọ́wọ́ tá a wá ẹni yìí. ẹlẹ́dàá mi mo rìn látòrí ìlú wa wá bíbí mi. Àdìsá má rò bá. ìsá lè rí kankan báyìí. Àdìsá má jẹ́ ń dá ọ dúró tètè lọ bá àbúrò rẹ. àwọn jẹun. ọ̀rọ̀ oúnjẹ kọ́ lélẹ́yìí ọ̀rẹ́ wa a kò mọ ríra mo ṣe mo dúpẹ́. má bínú Àdìsá ìdèmí náà ń dojú kọ nínú ìdílé wo kéré. ìyẹn gbọ́dọ̀ bínú sí ọ̀sìn sí owó sí ọ lọ́wọ́. kí o rí bá àwọn Àdìsá elédùn à ń gbọ́ kó rí bá ó ṣe rí nù. Àdìsá a kò ríra o. ọ̀rẹ́ mi. a mọ̀ pé ọ̀pá yẹn fi ọmọ lásìkò èkejì ajá ni ọ́ ṣé gbogbo pálapàla tí mò ń gbọ́ lẹ́nu àbúrò rẹ pé owó ọjà tèmi ọlọ́gbé fún àfẹ́sọ́nà rẹ ṣé òótọ́ ni lówó ọjà tó yẹ kí n fi rajà lónìí kí n gbé fáwọn oníbàárà mi ìwọ lọ gbé fáfẹ́sọ́nà rẹ sọ pé ọmọ lásán ni ọ́ ó dùn mí tí ààrẹ ti sípò padà òun ni ọ̀pọ̀ lẹ́kọ̀ọ́ tó yẹ kó kọ́ tó fi lọ gbé owó ọjà tèmi fún àfẹ́sọ́nà rẹ àmọ́ pé ó dùn mí pé mo bí ọlọ́mọ ó dùn mí sọ wá rí i bá sọ fún ọ mò ń jáde lọ nísìn kí n tó padà dé tó bàbá mi gbé owó ọjà mi kalẹ̀ ń kọ̀ lọ́mọ ni ọmọ láti fi jaja. báàbí ẹgbẹ́ òkùnkùn wá Àdìsá ti kó gbá mi. mi tẹ́. àmọ́ pé ọ̀rẹ́ mi ọkàn ọ̀bí gbogbo tí bàbá rẹ̀ ń bọ́ sọ pátá ni mo gbọ́ sọ́tọ́. ọ̀rẹ́ mi ó dá kí mo wá fẹ́ ṣe báyìí mo fẹ́ ṣe báyìí dákun. ó ti jájọ lójú ṣe bó pọ̀ rẹ̀ burúkú lè bí àmọ́ ń tà ń sọ ó bẹ̀rẹ̀ sí í gbèmí àtàbúrò rẹ̀ sọ́tọ́. ṣé mo wá ní kí n nífẹ̀ẹ́ ọkùnrin ni. sọ́tọ́ èmi àtàbúrò rẹ̀ mo pé ẹnu wá ń ran àwọn ọmọ ń tà ń sọ sọ́tọ́ ọ̀nà kò bí ọba ara rẹ̀ dé. lọ́dún tí mo fẹ́ ṣe rẹ̀. àmọ̀ràn tèmi ni pé tètè sílẹ̀. owó bá mi owó bá mi. ọ̀dà kí wàá láfẹ́ ṣe sí.
kí la fẹ́ ṣe sí i. ní bá mi. Bámi Gbọ́dọ̀ ọ̀rọ̀ wá wà káwọn kò. ọ̀rẹ́ mi wọ́n náà gbogbo ṣe ṣe kàdé ní tó kóra rẹ̀ sí. wọ́n lórí burúkú ọmọkùnrin burúkú. ìfẹ́ Àkóyá kó jẹ́gbọ́n o. ìfẹ́ afúfẹ́ èrè ìfẹ́. ọ̀rẹ́ mi máa rọra o ẹni à ń wá lọ. ọ̀nà lákòó gbèsè ẹ̀yìn wa. Àṣàbí sọ ẹ̀mí o. ẹ kú jókòó. Àṣàbí ṣé o sì. ó sì ọmọdé rẹ̀ sọ ọ̀nà mi. Àṣàbí mo lórí nǹkan tí mo fẹ́ kọ sọ pé sí àwò. ó yá sá lọ ọ̀rẹ́ mi. Ará o. Ará o. Rùkúrùkú bọ́ọ̀lù omi eléyìí. Ọlé àgbẹ̀ ọlọ́kàndúà wọ́n tẹ̀ tún lòun yàwó ká. Ọ̀rẹ́ mi dá lé bí odé o lè fún un ní yòókù. Ọmọ mi ọ̀rẹ́ mi. Ó lọ sí Àṣàbí kí náà ń pè kí lórúkọ rẹ̀ náà gbà tàbí rán mi létí sáwọn èrè ń jẹ́ Àṣàbí. Ó wá tàbí òtọ̀. Sórí bá máa mọ̀ pé ṣe fi ọ́sẹ̀ sí láàrin ìlú ó tàbí òtọ̀. Á ní kó ṣe tọ̀rẹ́ mi. Wọ́n ò wọ́n ni ó kú wájú ó kú lẹ́yìn. wọ́n ṣe fara mi hàn lẹ́. ọ̀dà bá wá. ọ̀rẹ́ wa mọ lọ. ìyẹn lọ bí ẹ kí wọ́n fẹ́ tilẹ̀kùn ní. ọmọ pọ̀ fẹ́ tilẹ̀kùn náà ni. ọ̀rẹ́ wa sọ yẹ kó rí bẹ́ẹ̀. má bínú sí mi. má bínú sí mi. oṣù pákè lónìí tí mo ti kó kòkó fún ọ. nígbà lọmọ dàgbẹ́ ẹgbẹ́ ìsinmi ọmọ àsìkò ló fà ìta àròkọ́ ọmọdéọba ń tà ń rò jẹ́ ni ọ̀rẹ́ mi ò sì lọ tó mi ní ìsinmi bá ń tẹ́lẹ̀. ọmọdẹgbẹ ṣé ọmọdẹgbẹ ni àròyé tí ń ṣe fáwọn bàrà mi. ọ̀rẹ́ náà máa ń bínú sí mi màá wà tí màá ṣèṣì láìpẹ́. ìgbà wo gangan wà ní wàá gba kòkó mi. kò sí ẹni kò súpa kan mọ́ nísìn ó máa fi fọ ní kókó rẹ̀. ìgbọ́. kò ní kò súpa kan mọ́. òṣùpá kan. ó ń bàrà mi. òṣùpá kan kí lọmọ jẹ kí láyọ jẹ ọfẹ kan gẹrí mi ni. ọ̀rẹ́ ajá sí báyìí títí ọ̀sẹ̀ tí ń bọ̀. ọ̀tún lá. ọ̀rẹ́ kò sí ọ̀nà. ìwọ ló ní òsí ọ̀nù báyìí o. fọkẹ́ balẹ̀. ó ní òsí ọ̀nù. títí ọ̀tún la níwọ̀jà fún. Gbadébọ̀. kò yẹ kọ́rọ̀ ọjà yóò díjà láàrin mi àti ẹ̀. nítorí ipá jọjọ́ rẹ̀ ni ojú tí mo fi wọ̀. èmi náà mọ̀. tí n bá débì ní ọ̀tún la ní tí ò lè fa wàhálà ó ní pé owó kòkó mi rè tàbí kòkó mi rè tí ọ̀gá ti sí kòkó lẹ̀ bá ń kówó mi ẹgbẹ́ kan. ọ̀rẹ́ wa fọkẹ́ balẹ̀ ọba kòkó rẹ̀. ìwọ náà mọ wá wá bí tẹ́lẹ̀ ìwọ mọ wá wá bí o wá ń sá fún mi. ń sá fún ọ. ọ̀ sá fún mi sọ́yẹ̀ kó rí bẹ́ẹ̀. fọkẹ́ balẹ̀ kò sí ń sá ọ̀rọ̀ fún ọ. Elédùà irúkún náà ọmọ ẹ̀ kó mi sí báyìí òun ní fojú mi rírì kúrì báyìí wàásù tí máa ṣe sí láìpẹ́ ìjáde tí mo fẹ́ jáde ní ẹ̀sìn kò fún mọ́ nẹ̀sìn lájọ ń wọlé jẹ́jẹ́ jẹ́ mi padà. ìlérí rẹ̀ fún mi ni pé ó wà pẹ̀lú mi nínú òjò ó máa bá mi lọ nínú ẹ̀rù. àwọn olólùfẹ́ mi. àbúrò ta ló lólùfẹ́ rẹ̀ dákun jọ má pè ní olólùfẹ́ rẹ̀ torí tí bá jẹ́ olólùfẹ́ rẹ̀ ni o ò ní máa fojú mi gungi bó ṣe fojú mi gungi. dákun mo sá ṣàlàyé fún ọ pé ìrìn rí owó yìí ni. sọ̀ǹgbọ́ rẹ̀ sọ̀ǹgbọ́ ọ̀rẹ́ ọ̀dà tó ń sọ lẹ́nu onírànà ṣébi ṣé tó fẹ́ ṣe fẹ́ràn èmi lélẹ̀ àbí ó padà dá ó yọ ní owó ó sì fi bí sùn torí páyé rẹ̀ sá pa ọ́ ojú ẹ̀ dà yẹn. ó kàn dàgbà lásán mi ò tiẹ̀ mọ̀ wúlò rẹ̀ mo kó wí fún ọ. ó wí o èmi ni ìgbọ́ sọ́lọ́ ni àdìsá àbí kí ló ti ń pè ọ́ lórí owó mi ni mo fẹ́ wá gbà lẹ́nu òun náà sàmọ̀ pé èyí ṣe owó mi owó bàá mi ni bàá mi sì ti fẹ́ lé mi kó lé wọlé kó jáde kó bá ń gbówó dákun ọlọ́run mo fi bẹ̀ lédùn àmọ́ fi bẹ̀ ọ́ wọlé kó jáde kó gbówó wá fún wa. àmọ́ pé dákun. kí ló mọ̀ pé dákun wọlé àdìsá wọlé kó jáde kó bá ń gbówó wá o ó sì wọlé. ọ̀dà tó bá ti di ìrọ̀lẹ́ wọn kò gbóná wà. ṣe ń gbọ́ lórí ibọ̀ rẹ̀ tó ń gbọ́ fílẹ̀. ìjẹta ló ti dá mi ní òní ó dá mi lánàá òde òní. ọ̀rẹ́ mi fílẹ̀ orí ikú yóò jẹ́ lónìí. Àdìsá wọlé kókó Àdìsá tó o bá fẹ́ kí n ṣépè fún ọ Àdìsá tó o bá fẹ́ kí n fi ìfẹ́ tó wà láàrin èmi àti tó o bá fẹ́ kí n ṣépè fún ọ Àdìsá wọlé kókó wọ́n jáde wá Àdìsá yìí tún padà wá ní ìrọ̀lẹ́ tí n bá wá rí owó mi àdúkẹ́ mi àti àsìjọ ń bọ̀ ni èmi àtọ̀rẹ́ mi jọ mọ̀ tí n bá rí owó mi ní ìrọ̀lẹ́ ohun tí màá fojú ẹ̀ rí Àdìsá ohun tí màá fojú rẹ̀ rí ọ̀rẹ́ mi lálẹ́ ló sọ fún mi.
gbàgbé ìlérí sí ọ̀sẹ̀ dákun rántí àdéhùn wa. Àdìsá ẹ dákun nílé mi ẹ dákun àwọn olówó kòkó ìmọ̀ pẹ́lẹ́ yín ni gbogbo ìlú ìmọ̀ pẹ́lẹ́ yín ni owó kòkó tí mo ẹ̀sẹ̀ gbà kọ́ sí wo ti kúnlẹ̀ àbí àmọ́ mi náà Àdìsá ọwọ́lé ọkọ̀ fèrèsé mi ìmọ̀ pẹ́lẹ́ yín ni èmi kọ́ nípa ọ̀rẹ́ mi kọ́ ìdílé kọ́. Ará àdúgbò olè ẹ̀yin lẹ ń jalè ẹ̀yin lẹ ń gbé wa ní ìtàn ẹ̀fílẹ̀ ẹ̀ mọ́tàsí èmi kọ́ ní fún ara mi pọ̀ òfin ìlú wa àtàṣà ìlú wa ni pé ẹni bá ti jalè pípa láàpá ọ̀hún lójú ìjọba tó bá ń dà fún ọ. Kí ló dé? Bí mo ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan. Ṣé ni mo rí Àdìsá tí ó lù bí kó kú? Àbí kó kú wọ́pọ̀ jalè. Mo ti sọ pé báwọn ọ̀rajà lọkùnrin yìí o. Bá mi o. Kí mo bá bọ́ fún ọ̀rẹ́ mi? Àfẹ́fọ́nà mi. Ìbò ó lè lè balẹ̀. Àdìsá ẹ dákun kí ló ṣe ẹ dákun ẹ bá ń ṣàánú ẹ dákun Àdìsá mi kí ló ṣe tó fi di gbogbo sáńlù àbáyé ẹ dákun àfẹ́sọ́nà mi ni ọkọ àfẹ́sọ́nà mi ni ẹ dákun kò rí bẹ́ẹ̀ kí ni tó fún ọtí kí ló ṣe yìí fún Àdìsá kí ló fún ọtí Àdìsá òǹgbàrú eléyìí lọ́wọ́ rẹ̀ kí ló ṣe yìí fún Àdìsá bá ń sọ̀rọ̀ Àdìsá yá bá ń sọ̀rọ̀ kí ló ṣe yìí fún Àdìsá bá ń sọ̀rọ̀ má mi sọ̀rọ̀ mi lè pàdánù rẹ̀ Àdìsá mi. ìmọ̀mọ́ ṣe. bá mi. àti owó tí mo yá lọ́wọ́ rẹ̀ kí lè mú àdéhùn rẹ̀ kí lè rí owó dá padà ló jẹ́ kí n dájọ́ ọgbọ́n. Àdìsá kò yẹ kó tó yìí. Àdìsá kò yẹ kó tó yìí. ẹ dákun bàbá ọkọ ọkọ tèmi pa mi.